Mi àmújó, mújó, mi ayọ̀, mayọ̀ òní lọ́dún rẹ o. ọlọ́jọ́ bí Orí ti dá ọ sí. orí ti dá ọ sí o. àpáta dé o. Àpáta pàrà ewì dé. Mary Olúwakẹ́mi ọmọ bá ń wò ó òní lọ́dún rẹ̀ abọ́ dúpẹ́ orí kádùn tó mọ̀ wípé ọdọọdún ni lásán ológúnlógún ó sọdún èyí abọ́ dúpẹ́ lọ́wọ́ dáadáa tó dá ọ tí ó sì dá ọ dá. ilẹ̀ ọmọ òkè mẹ̀sí Ọmọ olókè méjì takọtabo. Ọmọ olókè nídìí ògbó àjọnà àti rogun àti rí ìjà. Adéolú ológun ló ní kí wọ́n máa kí ọ lónìí ọjọ́ bíi rẹ̀ ó ní bó ti sọdún èyí wàá ṣèmí ìsìn wàá ṣọ̀pọ̀ ọdún nú ayé. Ẹja ìjà kó wọlé omi ìjà kó wọlé ẹja orí méjì kásá ẹja àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tiẹ̀. Happy birthday to you o. And we all wish you long life and prosperity.